mo ní bó bá wà gbé ẹni ó bá wọn jíire nílé aró bó ó wà lùkọ́ ẹni ó jíire nílé kó sùn ó bó bá wù lékeleke ẹni ó bá wọn jíire lóde kẹfún ni ẹ̀rí bálámọ́ kẹ́ bá ti bá wọn jíire àbùsébùsé ni mo pẹ́ bá mọ̀ kẹ́ bá ti jíire lónìí ó àbùsé mọ́mọ́ bùsé ni àbàkẹ́ ọmọ tí sọjọ́ lọ́jọ́ tóní àmọ̀ká ó kó ayẹyẹ orí kádùn ọjọ́ òní ó ti dára kó pẹ́ láyé kó lódùmarè bí òkúkó bí olúgbogbo tìrìgbò gbogbo bí olúgbogbo tìrìgbò àmọ̀ká mo ní kó gbó bí àwọn àgbàkàgbàkà tí wọ́n gbó títí ọ̀hún tí wọ́n fọmọ́ wú bá wọn fọ́ndé sọ́run àmọ̀ká ó kó ayẹyẹ orí kádùn ọjọ́ òní kó pẹ́ bí olúgbogbo tìrìgbò gbogbo bí olúgbogbo tìrìgbò àmọ̀ká mo kí ọ̀pọ̀ òkú ọdún òkú ayẹyẹ orí kádùn ọjọ́ òní ó dandan kó pẹ́ láyé ìgbà ọdún lókè ọdún kan ni. wọ́n ní ẹni aláwùrà bí bá ṣe lóore bí ọ̀bà báwọn dúpẹ́ ìjẹ̀dẹ́ ọ̀dáràn ọlọ́sẹ̀ paraku kúkú nírú tiwọn. ajé ọmọ onítọ̀ọ̀bọ̀jẹ ajé òsáré tètè wọ́n bá lọlé àwọn amọ̀kẹ́ ọmọ ọlọ́jọ́ òbí òní. gbéralẹ̀ òde òjòjò níṣòwò mọ́lẹ̀ lọ́jọ́ àti òde dandan kí gbogbo ara yóò mọ́lẹ̀. òjòjò níṣòwò mọ́lẹ̀ lọ́jọ́ àkókò làrọ̀ tá lé ó gbó bí olúgbogbo tìrìgbò ó pẹ́ bí olúgbogbo tìrìgbẹ́. wá gbọ́ bí àwọn àgbàkàgbàkà tí wọ́n gbó títí ọ̀hún tí wọ́n bá wọn fọmọ́ wú Sunday sọ̀rùn. ewé ewúro ní kọ́mọ aráyé kó mọ̀ mú tiẹ̀rọ ní tire ewé gbégbó ní kọ́mọ aráyé kó lọ ní pèrè tìrẹ wá. àbútẹ́ni nìyí ọmọ adádé owó rẹ mọ́ àbútẹ́ni nìyí ọmọ aṣọ àìkẹyọ̀. àmọ̀ká mo kí àpò òkú ọdún òní fèyí sàṣemọ lágbára lọ́wọ́ aláwùrà bì mo pé ìgbà ọdún kan ni. ọmọ ọbẹ kúkú ní bẹ̀sù abẹ ní bẹ̀rẹ̀ olú àtẹlẹsẹ ní bẹ̀nà. olórí asọ̀rí òní fàyà ìwádìí òkú ní bàjẹ́ lójú Olódùmarè ọba tó mọ̀ ká gbogbo wa mọ̀ pẹ́ yìí lóbìnrin gbọ̀n. ire súnmọ́ yìí ibi súnmọ́ òun lórògùn rò kàn ó pẹ́lẹ́ ayé àbílẹ̀ ọmọ èdè kúkú lóbìnrin bá wọ́n jẹ lábọ̀ ọjà ni. ó yálé bàbá rẹ níbi wọ́n gbé bí ọlọ́mọ àbútẹ́ni nìyí ọmọ dádé owó rẹ mọ́ àbútẹ́ni ọmọ so àìkẹyọ̀ àmọ̀ká mọ́ gbọ́ dídùn ẹnu mi. àbútẹ́ni ooo ọmọ olódò tẹ́rẹ́rẹ́ nìyí ọmọ olódò tararara. odò tó sàn wéréke ó sàn wéréke ó dẹ́yìn kùlẹ̀ ọ̀sìnlẹ̀ ó dàbà nílé bàbá wẹ̀. wọ́n ní akákẹ́kẹ́ ojú ọ̀gbọ́dọ̀ pomi mọ́ bàjá kẹ́kẹ́kẹ́ gbọ́dọ̀ pomi wẹ́sẹ̀. èbí sọ̀bọ̀rọ̀ lóbo nílà tó jẹ́ wọ́n fi ní òpin mi odò náà gbẹ nílé bàbá tiẹ̀ gẹ́gẹ́ ni. ẹ̀rí a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. bẹ́ẹ̀ ni a kì í fi dọ̀bálẹ̀ pọ̀ gbọ́dọ̀gbọ́dọ̀ káfí kí wọ́n nífẹ̀ẹ́ ohun tó lu ẹni bá dúró tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni wọ́n pé kúnnukún tó ní jẹ́jú olúwa rẹ̀. èèyàn tó bẹ̀rẹ̀ tó kí wọ́n nífẹ̀ẹ́ òye olúwa rẹ̀ jẹ́ ni àmúṣẹbọ èmi dúró mo kí wọ́n fẹ́ ọ nílé àwọn bàbá rẹ̀ mo bẹ̀rẹ̀ mo kí wọ́n nífẹ̀ẹ́ òye ǹjẹ́ mo fi dọ̀bálẹ̀ pọ̀ gbọ́dọ̀gbọ́dọ̀ mo tó fi kí wọ́n nífẹ̀ẹ́ ohun tó lu wọn tó fi mí ṣẹbọ wọ́n pé bọ́mọdé bá ti mọwọ́ wẹ̀ ó di dandan kó bá wọn bàgbà jẹun èmi tọ́jú ewúrẹ́ gbẹ́lẹ́jọ́ ọ̀hún wọ́n fi sọ̀rọ̀ lọ́jọ́ ilé má tọ́jú ewúrẹ́ lẹ́sẹ̀ mẹ́rìndínlógún àtọ̀kùnrin kan gidigba èyí ọ̀hún tó wá nígbọ̀wọ́ tó nígbẹ̀sẹ̀ tí ìfi wùwà pẹ̀lú wọ́n pé kí n mí ẹ̀ bàbá mi nígbẹ́ sọdẹ àwọn ọmọ ọkùn ọmọ èkóró ọmọ olókùn sẹ́ni wọn ọmọ ọ̀nà lóde àbúkẹ́jù fún sẹ́lẹ̀ wọn ni ó ká lọlé kóró rẹ̀ jẹ́ gbogbo ìjẹ́ mẹ́jọ ìdíyẹ sí bẹ̀ lápá ọ̀tún ọ̀ni mẹ́jọ ìdíyẹ sí bẹ̀ lápá òsì ọ̀ni àgbàjọ létí mẹ́rìndínlógún tí bò lùfẹ́ ẹgbàmù ilẹ̀kùn mẹ́rìndínlógún lákàká tó kọsẹ̀ sọ̀ọ́ níní àmọ̀kẹ́ ó kó ọdún òkùnkùn ní báwọn fèyí sàṣemọ̀ lágbára lọ́wọ́ aláwùrà bì mo pé ìgbà ọdún kan mọ̀ ní happy birthday to you long life and prosperity.